ní báyìí ẹ jẹ́ ká lọ wo eré Lagbayi. Odó ni ẹ ti ń wò yìí tí wọ́n ti gbé kalẹ̀ tí Lagbayi máa gùn. Eégún Lagbayi jẹ́ eégún agbẹ́gilére, eégún ẹ̀kẹrin ọ̀jẹ̀. Ọmọ Lagbayi lẹ̀ ń wò tó ti ń bọ̀ ní ìta yìí. Òun ló ti ń forí balẹ̀ fún àwọn ìyá àgbà ọ̀jẹ̀ yìí. Eré ń bẹ lé ní àṣedọ̀la ní ìjàlá gbọ́dọ̀ jà. Lagbayi ará ọ̀jọ̀ hàn kújẹ́ra ọmọ gidi dúdú jọjọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀gì. Ìjà ọ̀ṣẹ́ lára ará ọ̀jẹ̀ wọn ṣe fìjà lọ. Bó o bá fìjà lọ wọn, ogun ló ń gbé koni ní abẹ. Sáúbánà Egunjọ bí ẹkún àfìdíbalẹ̀ ń bẹ̀ o. Olóbé Ayélogún Olóògbín láti ìlú Ìlàsà, gbogbo yín mo kí o, ẹkún àfìdíbalẹ̀ ń bẹ̀. Ọmọ Lagbayi lẹ̀ ń wò tó ti lọ gbé aṣọ mi báyìí. Lẹ́yìn àbẹ́sọ dàmáàsì ló tún lọ gbé olówó iyebíye. Ẹ̀rí bó ṣe fẹsẹ̀ ra ajó, aṣọ yíyí ti bẹ̀rẹ̀. Ṣé rí i pé eégún yìí ó kéré lójú ṣùgbọ́n ó tóbi síkùn. Ẹ bó ṣe ń sọ damas. Ó ti dédi aṣọ mi, ṣe rí bó ṣe ń gbé. Tẹ́ ẹ bá wo ìṣọ̀wọ́ tí eégún kékeré tó fi ń yí aṣọ, ẹ rí pé eégún tó mèrè ṣe gidi ni. Ṣé ń wò ó? Ẹ rí bó ṣe ń jù ú. Tó bá papọ̀, á jù ú lọ́wọ́ kan bẹ́ẹ̀ ó ti yí. Ohun tí èèyàn bá mọ̀ ṣe bí idán ló máa ń rí. Lẹ́yìn tí ọmọ Lagbayi tó ti ṣeré tó wọlé, captain ti Lagbayi lẹ̀ ń wò yìí, lẹ́yìn tó forí balẹ̀ fáwọn ìyá àgbà ọ̀jẹ̀, ó bẹ̀rẹ̀ sí jó. Ẹ jẹ́ ká wo ojú ẹ̀ bó ṣe rí.
Lagbayi àgbà fúnra ẹ̀ òun ló ti wọ ojú agbo yìí tó ti ń forí balẹ̀ fún àwọn ìyá àgbọ̀jẹ̀ àti àwọn olóyè. Bákan náà ó forí balẹ̀ lọ́dọ̀ àwọn oníbàtà. Kábíyèsí Olúkọ̀tún ẹ kú àfìdíbalẹ̀ ńbẹ̀. Bákan náà kábíyèsí Olórúba ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá ẹ kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Lagbayi ló ti lọ gbé aṣọ mi yìí dàmáàsì tí ọmọ ẹ̀ gbé tẹ́lẹ̀ ẹ rí pé òun náà ti gbérú ẹ̀. Ìjọyà Lagbayi ló ti ń forí balẹ̀ wájú àwọn kábíyèsí yìí. Ó ti ń ṣe ètò tí wọ́n máa ń ṣe kán tó gun odó. Ká wá lọ gbọ́ fúngbàfúngbè ọ̀rọ̀. Àkàngbó, àkàntọ́, àkànfọ́ páwọ́, àkànfẹ́rẹ́gì jóbi. Ó ti ré kéwú sórí odó báyìí. Ó yá jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ológun lẹ́mìlì kò ní ìdọ̀lẹ́ nílẹ̀ ń fa ọmọ lédógún lọ́wọ́ ikú jẹ̀rẹ̀ o. Lagbayi má jẹ̀yà lọ́lọ́. Àrùn kí gbogbo ọdún ọ̀rọ̀ má jẹ̀yà lọ́lọ́. Òde tó lọ lé ní àná òní, àlọ́dé lọ́wọ́ lọ sẹ́nu, àtẹ̀kọ́lẹ̀ ẹsẹ̀ ẹsẹ̀ nù, ẹni bá ní ọmọ bọ̀ ọdún sí ilé ẹ̀kẹ́. Kújọ́ rẹ̀ o! Ṣeré tó wọ́n o! Àrẹ́lẹ́gbẹ̀ yóò mi ọ̀nà lẹ́rẹ̀. Máa gbọ́! Ọjọ́ ìkọ̀tún rẹ̀. Lagbayi o, má jẹ́ kí n tọ̀wọ́ ẹ bọ́. Má jẹ́ kí n tọ̀wọ́ ẹ bọ́. Lagbayi ara ń jẹun. Wọ́n lórí wọ́n bọ̀ rẹ̀, ó kàn níjà gbogbo kó bá bọ̀. Lagbayi ló ti bọ́lẹ̀ láti orí odó yìí lẹ́yìn tí wọ́n ti kéwì ọ̀pọ̀gèdè ó ti bọ́lẹ̀ láti orí odó ìjọyà. Lagbayi ló ti dé di aṣọ mi yìí. Ó ti gbé dàmá sílẹ̀, ó ti gbáṣọ mi sórí.
aṣọ yìí bẹ̀rẹ̀ bó ṣe yí aṣọ yìí bẹ́ẹ̀ náà pàtẹ́wọ́ fún ẹ fún Lagbayi láàyè ẹ jẹ́ kó ṣeré. Lagbayi eégún agbẹ́gilére ní ìlú Otta. Orúbalawa ibi tí Lagbayi tó ti ń ṣeré ọdún. Ṣe rí pé ó ti ń pa aṣọ pọ̀ ariwo ta wọn ló tó nítorí ìtó.